Ah. Sauf maman Brony. Enfin. Thank you.
Aja Aisha ye yo lu omo ososa
akika besi won ku odun eni won se opolopo odun alaye o oju joba so sa awon na la mama ba o awon la mama wa awon la mama ba o atun se ile layo atalafia o won ni kuku ojiji o won tun bo pe fun wa o a ma ri won ba o oruko mi ni yafi oluwa dami lola itunola titi layo odun oso sade eni a fe fi ki kabiyesi wa pe awon la mama ba awon la mama wa o gbogbo wa niyan ku o alafia ninu owo ninu ola ninu alafia aikubale oro ati mama se o e se oruko temi ni iyalode oluwa kemi ango iyalode egbe baba maigun asiwaju obirin akile jebu odun ojudoba ososa la n se leni ohun la wa lati akile lati wa ba won se leni akika besi alayeluwa oba dr mojit adetoyi lati se agbaladura pe odun to nbo atunjunje le ilo awa ati won latunjo ma se lagbara ti olohun chini bobi jabe le Odun a ma rodun o okan wa bale o
won ri towo se o ilu oke okun to wa won kwere oko dele o lase idumare apart from going to the member of the government council o jo mo mi o se ko agba oye na padaki na to ijoba oun ni MDC o o mo se ri ba pese o de pe na mo ko de bi na ro o tu ma do ni mo fe ni ki appreciate deji ega adura agba adura agba ni se ni gori a ni pe fun eleyi ti o se se gba yi kekere lo ma je lai pe lai jino oku giga o na lo ma lo se ma soju adada ni je mu ada fun e ko ni se yawo ko ni sa omo o ki olu omo a ji bo ba soro o lo wa ji la ro emi lo ma gogo pe ani ka be di se wa be ma o si gogo mi mi ko le mi ni ba to ba ji wa la ri ni e so mo de o ki gogo awon oyo pa to wa la to ni lo we a ri speech mi be ṣùgbọ́n èmi ọjọ́ ìbílẹ̀ ni èyí tẹ́ gbọ́ ìbò ẹ̀ta speech mo mi ní sara ìkí president wa ọmọ kékeré tó ṣe bí àgbàlagbà president tó us architect bóyè ìgbàlejò ó ṣojú chairman omoloyode dr adéhùnmí bíbá ìlú ẹ̀bá akimọ omoloyode ìta ṣe lọ tó kọjá ó lárin ni ìdájọ́ máa ṣe lọ́dún yìí náà a bá mú ọjọ́ náà dúró pẹ̀lú ògùn ọlọ́run. Mo wá kí àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ bó tiẹ̀ jẹ́ wípé àwọn tó kù sí bọ́ọ̀lù náà ẹ̀tẹ́yìn tẹ́ wà ń bí ìlérí àdúrà yín ágbá o. Ojúde ọba ọjọ́ àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ni a ti ń ṣe ó dẹ̀ ti ń lò ó dẹ̀ máa dùjú báyìí lọ lágbára ọlọ́run. Ẹ̀yin náà ẹ ti rí lẹ̀ báyìí. Àwọn ọmọ tí wọ́n darapọ̀ mọ́ aláti ìjẹ̀bù ẹ ti rí bọ́ọ̀ yín ṣe pẹ̀lú ọlọ́run àfún yín ṣe o. Àwọn àti ọ̀sọ̀sà iwájú iwájú lọ́pọ̀ ẹ̀bí tí wọ́n máa rí sí. Mo fẹ́ dá ládàáyọ lému fẹ́ kí bọ́ọ̀ bàbá eégún méjèèjì rẹ̀ bọ́ọ̀ bàbá eégún tí wọ́n wà ní apá bíbá yìí tí àwọn àti ẹṣẹ́ gan mo dúpẹ́ ẹ rí aṣọ wọn. Àjọkú wọn bọ́ bàbá yé kú ooo. Bọ́ bàbá yé kú ooo. Ìyàwó òjò kú lọ́dọ̀ sí kí ní o. Àwọn ìyàwó òjò kú àti ìyálọ́jà ọ̀sọ̀sà. Ẹ̀jẹ̀ lé ní òkú yìí. Ẹ̀yin lẹni kábíyèsí. Alo Alo ti jẹ. Àti àwọn àgbà. Ẹ ṣe ẹ̀ka láyé ooo. Kábíyèsí. Ẹ jẹ́ kí ọtún ìyàrá ìfẹ́. Thank you.
Aja pe lori o bata pe lese o emi wa se pupo o wa gun lemi o wa ko wa je pe o a se edumare uruko mi mare ko uruko mi ni otun iya la je mi layo oke la. Et va vous donner.
mi ni Chief Milayo Adebipe Oke lati Jani Otun Iyalaje Ososa Kingdom Moki Obawa Alaye Luwa Mojit Adetoye Alati She Konse Ojude Oba Leni Ade Ape Lori Bata Ape Lese Won Agugun Lemi Won Ni Saisan O Mo ṣadura fun gbogbo awon alaalu to ntoja atajere oja o ilu a ma roju o a ma tuba a ma tuse gbogbo kan to ma nse nilu yi a ma ju won se o lagbara se edumare I'm not going to be able to do that.